Ẹ kú ìkàlẹ̀ ẹ̀yin èèyàn mi lóde òdùbí. Èmi náà ni ọmọ yín Bámúráyọ̀ Yorùbá dùn lédè. Èyí tí mo mú wá fún yín lónìí ó kà sí àmọ̀mọ́, ó sì yẹ káwọn èèyàn náà àwọn kan báyìí fúnra wa. Àmọ́ kí n tó mọ bọ́rọ̀ mi lọ, ẹ jẹ́ ká kọ́kọ́ wo fọ́nrán tó wà ní òkè yìí ná. Lóde wọn rí wa wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ Kájọ́lá Àjànàkú bójú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ́bọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ. Wọ́n ní tọ̀pọ̀ bá rí wa lóde wọn á rí wa wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànàkú fojú iṣẹ́ wọ̀bọ ṣèbọ̀bọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Tí a bá ní ká wo ọ̀rọ̀ nǹkan tí bàbá lò nínú orin wọ̀nyí, láti pa àwọn àṣàyàn ọ̀rọ̀ méjì kan tó tóbi tó dẹ̀ jáde nínú ọ̀rọ̀ tán sọ. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ ni àjànàkú fojú iṣẹ́ wọ̀bọ ṣèbọ̀bọ̀ ò tọrọ jẹ. Kí ni nǹkan tán lérò ńgbà pẹ̀lú èyí? Tẹ́ rí i pé ọ̀bọ ó kéré gan jọjọ sí erin, sí àjànàkú, tí àwọn eléyìnbó ń pè ní elephant. Ó kéré gan. Tí ọ̀bọ bá wá dúró sẹ́gbẹ̀ẹ́ erin yóò dàbí èèrà lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn ni. Yóò máa wò pé ìwọ ṣe wá rí polo báyìí, ṣé yìí jẹun ni? Iṣẹ́ ṣe wá mú ẹ́ báyìí? Nítorí tó wá mú yìí, á máa jẹ́ kó yé àjànàkú máa wò bí ẹni tí ò ní jẹun, ẹni tí ò ní nǹkan tó fi ṣe ara ẹni tó fi tóbi dáadáa. Òun ló máa ń jẹ́ kí àjànàkú kó máa fi ojú kékeré, ojú tẹ́ńbẹ́lú kó máa fi wo ọ̀bọ. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀bọ ò gbè lẹ́yìn erin, lẹ́yìn àjànàkú láti jẹun. Tó fi jẹ́ pé wọ́n fi ń fi ọ̀rọ̀ náà ṣe àwọn àkàwé ọ̀rọ̀ yìí pé kí ọ̀bọ kó rí belenja báyìí kó rí belenté. Kò jẹun ní ẹ̀yìn erin tó jẹ́ àjànàkú, òun náà ń gbìyànjú láti fúnra rẹ̀ náà lóúnjẹ náà ni. Ẹlẹ́ẹ̀kejì tó wà ńbẹ̀ ni àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Ìgbà kan a máa ń rò bóyá wọ́n sọ pé àgùntàn ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o. Ìgbà tí ìwádìí wa ṣèwádìí síwájú díẹ̀, a wá rí i pé kò ń ṣe àgùntàn, àgùdà ni. Àwọn wo là ń pè ní àgùdà? Kí là ń pè lágùdà ńlẹ̀ Yorùbá? Àgùdà jẹ́ àwọn ẹrú tí wọ́n gba òmìnira nílùú Pòtọ́gí, táwọn Pòtọ́gí kó lọ ní ìgbà náà, tí wọ́n padà wá gbé òmìnira. Wọ́n ní wá láti Brazil. Wọ́n ní wọ́n wá láti Brazil láti àwọn gba òmìnira tán ńbẹ̀, wọ́n láti padà wá sílé. Nígbà tán padà bọ̀ nílé, orúkọ tí wọ́n fún wọn bí ìnagijẹ, wọ́n ní àgùdà, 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 àgùdà. Tẹ́ bá dÉkòó ẹ rí wọn, ẹ rí ibi tí wọ́n tẹ̀dó sí ńbẹ̀ ní àgùdà l'Ékòó. Wọ́n sì wá àtàwọn ń bọ̀ náà wá pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú akíkanjú, pẹ̀lú ẹ̀sìn kátólíìkì. Wọ́n máa ń pè wọ́n ní ìjọ àgùdà nínú kátólíìkì. Wọ́n ti wá máa ń pè wọ́n ní ìjọ àgùdà tí wọ́n sì níbi tán tẹ̀dó sí ní ìlú Èkó. Kí wá ló fa ọ̀rọ̀ àfọ̀rọ̀wérọ̀ tán fi wé pé àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ? Torí ìgbà tán bi wọ́n pé bóo náà tí wọ́n ń ṣe, bóo náà tí ń ṣìṣẹ̀mí lọ́hùn-ún. Àwọn ń ṣiṣẹ́ kárakára, àwọn sì ń gbowó ọ̀yà tiwọn, àwọn ń gbowó iṣẹ́ wọn lọ́wọ́ àwọn Gẹ̀ẹ́sì ni. Ìgbìyànjú wọn ná fi ń fún wọn lówó. Nígbà tí àsìkò òmìnira wọn wá dé, ná fi tú wọn lẹ̀, ìjọba padà wá sílé. Ná fi máa ń sọ wípé àwọn àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wọn báyìí náà ni wọ́n ń jẹ. K'Ọlọ́run bá wa fọ̀run kẹ́ bàbá wa Ọ̀làǹdó Ọ̀wọ̀. Wọ́n kú ọgbọ́n àyálò tí wọ́n fún wa àti ọ̀fọ̀rọ̀wérọ̀ tí ó jẹ́ kí àwa náà ká dé bá ká máa rí àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan mú nínú ẹ̀. Ẹ ṣeun.